Orin Dáfídì orí 25. Olúwa, ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ọlọ́run mi, èmi gbẹ́kẹ̀lé ọ. Má ṣe jẹ́ kí ojú kí ó tì mí, má ṣe jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó yọ̀ mí. Lóòótọ́, má jẹ́ kí ojú kí ó ti ẹnikẹ́ni tí ó dúró tì ọ́. Àwọn tí ń ṣẹ̀ lé àìnídìí ni ojú yóò tì. Fi ọ̀nà rẹ hàn mí, Olúwa, kọ́ mi ní ipa tìrẹ. Sìn mí lé ọ̀nà òtítọ́ rẹ, kí o sì kọ́ mi. Nítorí ìwọ ni Ọlọ́run ìgbàlà mi, ìwọ ni mo dúró tì lé ọjọ́ gbogbo. Olúwa, rántí àánú àti ìṣeun ìfẹ́ rẹ tí ó ní ìrọ̀nú, nítorí tí wọ́n ti wà ní ìgbà àtijọ́. Má ṣe rántí ẹ̀ṣẹ̀ ìgbà èwe mi àti ìrékọjá mi. Gẹ́gẹ́ bí àánú rẹ ìwọ rántí mi, Olúwa, nítorí oore rẹ. Rere àti dídúró ṣinṣin ni Olúwa, nítorí náà ni yóò ṣe máa kọ́ ẹlẹ́ṣẹ̀ lé ọ̀nà náà. Onírẹ̀lẹ̀ ni yóò tọ́ lé ọ̀nà tí ó tọ́, àti onírẹ̀lẹ̀ ni yóò kọ́ lé ọ̀nà rẹ̀. Gbogbo ipá Olúwa lé àánú àti òtítọ́ fún irú àwọn tí ó pa májẹ̀mú rẹ̀ àti ẹ̀rí rẹ̀ mọ́. Nítorí orúkọ rẹ̀, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì, nítorí tí ó tóbi. Ọkùnrin wo ni ó bẹ̀rù Olúwa? Òun ni yóò kọ́ lé ọ̀nà tí yóò yàn. Ọkàn rẹ̀ yóò jókòó nínú ire, irú ọmọ rẹ̀ yóò sì jogún ayé. Àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀, yóò sì fi wọ́n mọ májẹ̀mú rẹ̀. Ojú mi gbé sókè sí Olúwa láé, nítorí tí yóò fa ẹsẹ̀ mi yọ kúrò nínú àwọ̀n náà. Yí padà sí mi, kí o sì ṣàánú fún mi, nítorí tí mo di òfo, mo sì di olùpọ́njú. Ìṣẹ́ àyà mi di púpọ̀, mú mi jáde nínú ìpọ́njú mi. Wo ìpọ́njú mi àti ìrora mi, kí o sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Wo àwọn ọ̀tá mi, wọ́n ṣáà pọ̀, wọ́n sì kórìíra mi ní ìríra ìkà. Pa ọkàn mi mọ́, kí o sì gbà mí. Má ṣe jẹ́ kí ojú kí ó tì mí, nítorí mo gbẹ́kẹ̀ mi lé ọ. Jẹ́ kí ìwà títọ́ àti ìdúróṣinṣin kí ó pa mí mọ́, nítorí tí mo dúró tì ọ́. Ra Ísírẹ́lì padà, Ọlọ́run, kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo.